I decided to go and see one of our great veterans, an actress par excellence. She's so wonderful, Annie Kelbots, fantastic actress. Everybody, how are you? Is it morning afternoon? You're I'm fine, always and you? Looking beautiful. Thank you very much. God bless you. And that's why I love you. Thank you. Thank you. I love Straight you. Straight down. Yeah. Come here, come here. Sister. Say that I do one. I do care. I'm a minko. I love you. But don't come here. I won't want me to work. That's a cool habit, brother. Hey, we go play lunch. I want you to be handsome. I want you to be nice. Right, right. Yeah. What do you write here? Oh, go. You meet me where? My brother. My brother, I'm here. God bless. Yes, ma'am. You're blessed. You're blessed. Only a foot. You're blessed. You're blessed. Even here. Oh, go. Oh, no, I'm here. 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 I'm Engineer of course. Yeah. Aki, Ekuba. That's it. Stani, eh? Every money, yo. Uju, you don't do it. You know what? She got a little. I do it. Sangokuni a foggy. Sangokuni a foggy. Sangokuni a foggy. Sangokuni a foggy. Finding out was not that difficult. It's just because Google Map could be difficult sometimes. The Google Map took me to a different street, so I had to call her to come and pick me up. So she came, she took me to the house after greeting her last born. That's her last born, the guy that acted in Ayonimofe when he was 1 year old. Wow. So she took me upstairs. Then I went straight into her house to sit and have a brief interview with her. I know some of you will be saying, you can't recollect, you can't remember this face, but this is Annike Obot. Annike Obot, Ayonimofe, wonderful actress. Let's have a good time with her. Let's hear from her. And a lovely story. Why she's not been acting for a while. What's happening? What has been wrong? Let us know. From the great veteran Annike Obot. Hey, Ololufe, we have to today. We want to see my lucky, our veterans work. Yeah, move go, me so you. Yeah, move go. Ah, my sister. Okay. The veterans, those that have paved way for a lot of people. She must be a man. Ah, eh, agba osere ni. Okay. Agba ni ni. Okay. Eh, tori pe eyin fans wa. This is what I've been doing, and I chose to do it because I have passion for it. And reason ti mo fi se oni pe ki a ma gbagbe awon ti won fi ilana ile wa lowo. Pupo nu awon eyan wa, won eh won ma npowe kan pe out of sight is out of mind. Yeah. So emi wa se ni se pe site yin te fe le ri yen emi a gbe pada wa sibe pe e ri won e mo kan si wa e je ka bere bayi oruko yin ma oruko ni Annike Bolade Obot omo lu oni ibada Obot yen so lu ma oruko apo ebo oruko ko ni that's good oruko ko ni kwai bo okay awon I started with Let's Do in 1974. But in 1978, I came back fully with him. So my mama take him up. Then he went to one of the theater. Like 1978. 78. Oh, God. Is she will let me talk as if I'm going to be more than that?
se ngbe yen abi eni ise te ba sa mo pe ise mi po be ise mi ko to ni pe mi lo si debo university fe fun drama ise mi po mo se awon 13 episodes kan to won lu ka kiri awon stations nigba yen ni badon bi lapore ni osun to parepete won pe ni iliano lo abisu stay in the producer yes I produced it wow so il y a ben mo pa fo wa mo mi gangan ayo ni mo fe ayo ni mo fe baba olorun ayo layo ni ku se ti roti orin yen la so ma fa yin pada lati roti level yen e oto ni tori ife tawon eyan ni sin gba ayo ni mo fe yen o po ju ayo ni mo fe na fun mi be ki n to wa sha won film mi bi jogun omi n to se aniki ogbo so bi si condom en ojo meta ya saba ri yin mi se ko si ko si n ti o fi si ko si o to wa ko si ibe ni bi pe emi to gbe ran gbe emi ibe ki mu mi ko mi mu mi ko mi en to ba ti n se ti won mo ma n pe so make them and just like a deer, you know the animal they are calling deer. Deer will come back wrong. I'm only going to one or the tree. No one is going to sit by. No one will see. So beg here, Hello, so. Mais c'est une vaste qui n'est pas égale les mains. Moi, je ne peux pas faire ça. Ma mère, là, tu fais Babala Wolesi. Mille Babala Wagbide. Ben. Toi, ne m'as pas dit, ne consigne pas tout le temps. Pas quoi du nom, il dit Araba. Tu m'as fait, tu sais, je peux me faire fâcher. Il est tombé. Il est tombé. Sauf que vous avez couru pour la fin. Il est tombé. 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 Il est abi ko ya pe boya won lo po je mi ga ta ba pe mi ma di tete fun won but emi ko gran ko ko rai mi gba to le mi gan producer mi fun ara mi I call them to my locations so iba le produce last o produce jogo mi last year won ni that was 19 kí ló dé tẹ́wà producing yẹn a fẹ́ ṣe mí báyìí ìgbà tí mo parí jogun omi kí n tó ṣe jogun omi mo fẹ́ ṣe kíríjìwọ̀ gan ni mo fẹ́ ṣe but kò wá sówó a máa fi ṣe then I decided to take the adventure of jogun omi kíríjìwọ̀ láti pé kí n ṣe adventure jogun omi kíríjìwọ̀ mo ṣe ní jogun omi yẹn so mo á fi òkú sílẹ̀ my late father Alaafin Abawa won ba le fori jun ho won pe mi gba dinu leti mi se mi ko so wo lorun aso re so won lorun aso wo yen ba mi try be na ni baba wa o ni na o so asi script conference e ati se so a pa se laipe creed yen abi be ni pelu ogun olorun a se laipe be o da pe mo gbo fini fini a se laipe mi ni mo ma se a se laipe olorun afun se olorun a je ki o bo si e la kokko eyin eyan on le ti gbo yen project won nla nla ni awon won era ti o lo mo nla nla ni so won ti fe se ogun kiriji yen olorun a gba fun won eyin colleagues mi na lokan ojo kan papa julo eyin te wa ni Ibadan she still active she can act very well ti gbogbo yin de mo e pe won si ise e pe won si ise se o tin ye yin mo tin pe yin leyo kankan bayo ti ja ni eyin eyan e tag e bayo ti ja ni oyo o ma saba sise loyo e tag e
Ogami ojo pa gogo director la won na bo da mi niyan e tag won ka won ma pe won sise Tunde Ola Yusuf over to you again e ba ma tag gogo han ti mo daruko e kon ma pe won sise Wale Rasak o le escape o no e ma ba pe won sise awa ina oruko temi na ni sapamo awa na pe yin sise laipe laijina ba wa le se nko lati bare ah aso as in ise wo le wa nse mo ma nta manta aso okay lo aso fabric mo ta nkra akara mo ta gini any shop oni shop wo lu gba kan okay but since mo ni shop le wa nta online enter online kan mo nta eti now customer ti nta o guy fo okay nisin bayi e soro kan lekan eni pe boya nitori pe o je yin ga boya ke ni ona na e semo fun apere igba ti mi pe ko si film temi nse temi ba pe awon artist se mi soko eni ki fi ya je won be mi o le san wa artist kankan ton be be ti mo fe fun lo ma be o pe ti mo fe fun yi o e ba manage owo eko o kere o but in one fi ya je loko yen o ni na mo owo yen mata si jogun mi akurais meta mo rekola sile na akurais bi mero gun be na kuluwo omi won je to won ni but awon yen wa le se be tan ba ti gba owo lowo en to fe sponsor won bae the immediate problem won ko yen ju nu e so ni de ki se lu la lu bare ka be mi se tin ma ti la lu bare ka ko ti si mi se tin ma ti la lu bare ka ko ti si because ma tojo awon artist mi dada eyin le producer yo ni mo fe ma yes I produce it wow I produce it and you mo fe poko kan to de kala ni baba mi ya so executive producer wa le gbon mi ashi ladoja jo to oluwa dan now egbon mi ni mo awon na dan mi sinu film o di na lo ke ma tele ni ki ba so egbon mi ni mo e bi te ti mo le da awon lo main frame be ni mo mo so ma nsha awon artist temi dada gba ti mo se ojogun omi awon eyan meji na ra moto lati bi ise yen kan to ni ki nsha be ki wa nu won be ki kan na grass be ki be ki yes grass kin ti mo de ra kankan awon mi do pe mo se my joy is that son o gba be won gba joy mi niyan won gba joy temi niyan won gba mo bi a di artist I am living like a queen in my house. Ben. It's not proud. Ben. It's not that I'm proud. I mean, people I'll be proud of you. No. Ah. No. Man, that I mean, I'm saying. So, if you're a sherry, you're a yes. But I'm an artist, you're a money. You're a money. You're a money. You're a money. You're anti mi owo ijoba lere o e dakun to wa lowo mi re o owo yin ko o e ju be lo o sugbon mi o mu awon yo ni ya lo oko o kan fi ya je won ni o si ta je ki se awon lalu bare ka o nle tun gbo yen o eko kan tun ni yen fun yin ko se en to le san owo eyan tan o si a le san won ara ta a le san tan sugbon iye omo lu abi na ni pe keyan fe le se ko mo ko se ma ba gba soro awon people ready lati assist yin sugbon isoro si enko iwa si enko eko ogbon lara igi opoto onle aso fun yen sister she ready o gege bi mo se so e mo ni ki wa kiyin ki joju si yin ki be yin wo pe adupe pe alafia na ba yin kokoko lara o ta ni pe ni lologoji e bokun yen lori ite hey awon ya mi yen ni ti ma wa be yen lo oni da kan wa sodo yin ni kunle egba egba egerimi lati ile egerimi nkan olomo sanu wa kunle efi mo mu kunle ya emi na fe se la ejo mi la efi mu mi la ah e good god that yes ma de ki sha e le fun e amen ma yo ba ni ibi ti won tin bo mi mu no ko ko lo mi ti man tan be bi ti won tin pon omi ninu odo omi ki kan ni be abo gwa be ri ah ah o ni tan lowo re amen owó kò ní tán lọ́wọ́ rẹ̀ àṣẹ wa máa rí náà àṣẹ wa wa máa rí lù àṣẹ wa máa rí jù àmì àṣẹ wa máa rí mu àṣẹ nítorí bá ti dáwọ́ ní báyìí a prosper ní lágbára lọ́wọ́ ọlọ́run àṣẹ a prosper ní torí wípé
then they move to communist to what define move in fact if a mean key for camera I mean say pay more sapama or even no for your pama e me ne coro e da me lo mo ne ko fun pa mo mo ni le ma ni coro awa ni adifa fun osala ti o fi elu joye ni le alaro osala fe elu joye o wa de ni gbangba ori o ba mi so ele ni gbangba amen ase mi na de ni gbangba olorun ni ba mi fi esile amen olorun adamo si fun yawo ni ku ni elori jo fe fa yo le pe Ogun wa ku isala doyi wa de ni mamba ron so de ni fi amen ase se da ya lo so de ni mamba ase o se da ba lo so de ni mamba ase wa olorun ase mi na de ni mamba ase o so wona de ni mamba o so gugu de ni mamba ani sin koro mo pelu ogun lodo olorun a se se ibi to la pere ibi to la mi legis te mi fe fi sile o wa lo kan temi emi o ti ro mi legbe temi to ti fi le na won legis I'm a producer. Ben. Classic. Productions. Productions. Mm-hmm. So. How many cut in big be saying? Cut in Shidada. And no jometa. And your large jaw. Okay. No she movie to Shidada. To only let us be cinema. Okay. Kemi Afolabi no to Sherry. To she film to Jeppy Kiki Dao Benilo. No she is no by. Tony Aimaku. Okay. No, won ti ya kan lowo bayi to tun la mi la ka ya lode lo pe akole funke akindele na gbianju o na se in fact ko si bi ele da wa bi mo to ile fun o gbianju gbo awon omo e na se da ti gbu won bayi ni mi le ma ndo be en to ba ni ru eni a mo ji eni that's my last baby that is my last baby se mo ni da na gila mi ri last baby Oh, that depends on you. My grandson is a medical doctor. Grandson. My grandson is a medical doctor. How many women will be mama will be? So, I remember the pain. Embani do any amo yeni. Mama toast you. I toast my son for my baby. Very hard. See what I'm doing. You can see it in my hair. Very hard. My mom is old. So. Ya ma so gidi lo mo gba mi awon yen mi du ma se se mi sumo but mi du ma se se dada but mo gbo ipa ti omo yen ko what is the name to ma nto jo agbale gbade tele Folukẹ Daramola ati ki loruko mo se fe sapa mi la ro yi o Omo ni amogo bo si si pa mo dagba doyin amodu ah oloko gugu won ti ra lenu jo meta mo ti foruke daramola si si na mo pe yo ro e pelu ya bi jo maraye o wa ma si party mama mi si oluri wa pe daddy do you know me olo won I love the way you are doing continue to lo mba nka lu kini omo se an geli gbo wa lode salaye an geli ni wa an geli si npa yan wa Ndin tun yan le wa. So, money angeli ni wa. Don ban wa la ma se. N to nse yen. O like e. Yin meji be yan lo. Yan do le your number do ni your enemy. Mi se mi an te da wo fun pelu ogun Olorun. Amen. Olorun ni je ki oni te fi mo da wo fun mi. Ti ma to fi ro loko. So, le so be fun ni e gado. Mo appreciate e. Be. Nbe ni jo yen. Mo appreciate e. Nbe ni jo yen. Mi n te ko mo ki lori mi fi. Mi le le kan ri mi fin. E ko lowo si. Ore mi no ki run ya gbalagba fin. Awon ga mi won yi. Ikunle mi jina sile pi ni ti kunle fun won. Omo ke ro ko se wa ri mi se ma buya laye mu. O tun wa do mo bala. E ran le. To ba de ge ni ran le. Mo se wo so mo ba ni. Omo ba le mi nbadan. Omo ba ni wona. Bene. Ti wo ba je pe o ro le nle yin o jo lubadan. Bene. Eh emi ti wa role ti mo do bere omo oba ni mi princess ni mi bad o si deni yen so igbela ga e ma ngwa ami ami pe ile la ti ba role ti yo wa gbala ba ni ene ko le ma fi bread ko ma fi pa ni lo be ala ile a to pon le baba ni fun si deni so I love them she ri pe auntie na tun sare ki wo e so I love them we like you go po jo mi pa ro go ba ni ba lo wa a jo gbe mo so la ni tele Ani. Odupa ogun. Obeni. Tamo ba ti ran ti wa.
to ba ti ya ko si nkan ti won se a fi si bi kan e so fun wa nsin a le ko won jo oh ni sponsored it the presence on your fife o ba di ye yogun osi obviously won na sponsor e a le ko won jo won ri nkan kan fi kun won ri anything fi kun ko ta ba le se bayi o ani ba ti so pa fe se le ba se o ah ise ni sagbele mi mi gbogbo de won badan ma side ibadan mi side ibadan mi side ibadan mi gbu ibadan mi gbu ekiti e gbe leyin agbe leyin anybody mi gbe leyin awon gbomina di igbomina ti wa bia di jebus wa bia jesus ekitis pardon the warriors so sugbon won de so fun wa pe ise je pe ga se yin papa n so be tan professor banji akintoye kiriji na fi se thesis won ni university in 1960 kiriji wo e tun lodo awon na e baba mi ni won wa gbe igbe ti won fi se thesis won 1964 won gbe 61 won gbe ni won as a professor of history won gbe ni won wa gbe professor of history bi meta yo ma so je we can't wait Ọlọrun ṣowó. Ẹ báwọn èèyàn tí ẹ ṣe ń gbọ́ iná. Àwọn tó bá ní interest nínú historical. Ọlọrun ṣowó. Ọlọrun dẹ̀ kẹ́ wọn. Wọ́n lè dìde pé irú ìtàn yẹn ó gbọ́dọ̀ bọ́ sí ṣíṣe. Ọlọrun á dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọrun tó fẹ́ máa ṣe àwọn odò ifá. Odò ifá pọ̀ nítàn. Bẹ́ẹ̀ni. Ìtàn pọ̀ ní odò ifá. Tí n bá bẹ̀rẹ̀ lénìí, mi ò lè ṣe lọ́dún máa fi jáde láyé. So le ko wale ko to ko wale ko lo ise deke fun enikan okay deke fun enikan e je dimu ko je wi pe to le dimu eh odu fa yen o se osun oni ajaku ajade egun saye ajeku o da wo e sile adifa fun la nfe omo ekun ogele won ni ko wa joye o si balije la nfe omo ekun ogele jeje lu joko e adifa oni fa mu olode so pe won mo ni fa ma mu o ah oni se ati difa si ma nbi wa fun tututu otutu eh mo lo ti wa ra ah kamo je ma ba ti ìtàn yìí ló mú gbádùn ìtàn. So pé ṣé ẹ ti dífá ẹ náà ti dífá púpọ̀ ní ìfámù ní òwúrọ̀ ó ní kí ni fáwọn ní káwọn ṣe ó ní fá ní kó máa gbọ́ràn o àwọn tí olúbọ rẹ kó máa gbọ́ràn o ó ti lọ ó pẹ báláwo yẹn ń kọ́ ọmọlúwà ó ní ẹ̀tún wa tó fáyẹ dálójú àpẹ àbáláwo yẹn ọmọ fá ìfá tó ní the same òdìfá. Wọ́n ní kíjọ ní káníkà wọn sọ fún mi kí ẹ máa gbọ́ràn wọn ti gbọ́ wọn ò jọba tán ọba di kí ni máa tó kí ni tí a máa gbági mọ́létì sẹ́rìn di sẹ́rìn tí a máa gbági mọ́létì ìgbàgbọ́ nǹkan mọ́ bẹ́ẹ̀ bá ti ọba tó tábí òsì ẹ̀sìn ní káàmì báyìí bí ìlọ́nà ọ̀nà òsì ń bí a ní ṣé mo wá fọ́ lójú ni àbí bó wá ni nígbà tí a mọ̀ pé mi tó bá jẹ́ kí ni ìbẹ́ ẹ̀pára mọ́ ìyá kò ń bẹ̀ kí lè bá ti lọ́ba kábíyèsí ẹ̀sìn jẹ́ àgbà báyìí ẹ̀sìn jẹ́ àrùn báyìí ìbá àtúnṣe tòbá kí ìbá àtúnṣe ní àbẹ́ ìwà gbà mí ni ṣé wàá sọ mí ń dọmọ kínkínní ni ọ̀ṣà gbọ́mọ̀ràn ṣá gbọ́npá ògbọ́n kankan pa àmọ́ ìyẹn bá fi rẹ̀ pàtó ìrẹ̀ sí gbọ́mọ̀ràn ìbẹ̀rẹ̀ sí ní tàmọdù ọrẹ ẹ ń kọ ọ ní ọ ẹwọn ìdìbò ilé ẹka bíi èsì ó ti kó ònú ti pẹ lágbájá ń kọ ọ ó ti ọrẹ ẹ ti dì wà wà wọnà ń wù wọn lọ ní à ẹsẹ kó ònú fún mi à ìdílé kó ònú fún ọ bá a bá ní o ṣe báyìí ó ní òye gbà á bá ní kò ṣe báyìí ó ní gbà ó ló gbọ́n jù lójú aláàrẹ à ọrẹ mọ́bìnrin ẹ padà sí mi ìwàntúbà ìwàntúṣe ìwà kún padà ẹ bá ń fún yẹn ní mọ́ràn
I love you so much. Thank you very much. Thank you.